Adam yo ko len ta lo ko nara mo ni suru ta lo ko nara mo ni ni suru imbo ni watina Adam kami mbolotina Adam mbolotina Mbi video ko se ekelu jina ni abi enu abi bo abi bi yobo ibi pẹ̀lẹ́ Adam dina ibi eke o na le eke won ko kami mbolo watina Adam nbe yen kí lorúkọ be ni ibi kí lorúkọ be yen enu nbi enu lo si na ta ló wá kọ́kọ́ nara won na méjì Adam gbo wo lo kọ́kọ́ na wo lo kọ́kọ́ na wo lo kọ́kọ́ na abi kí ló wá ń parọ́ sílẹ̀ tẹ́lẹ̀ pé Kami ló kọ́kọ́ na kí ló tó fi parọ́ mọ́ Adam torí kíni olójú kí o. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Ọmọ Yorùbá lèmi o.